dìde èrù wa dìde Àdùnní adé ní sọdún lóde tòní ẹ wá báǹkì Àdùnní mi ní sọdún o ẹ wá báǹkì Àdùnní bó bá dá ọmọdún ó sì tún rí ọ bó bá dá ọmọdún ó sì tún kí ọ ò mọ́yámọ́ mi Àdùnní bó bá dá ọmọdún ó sì tún kí ọ ọmọ aládé òkú ọdún o Àdùnní adé ọmọ Orangun ọmọ ògbóyè kọ́lá ìlàládé wà ẹ̀ ní kówó ra adé rí ọmọ ewúrẹ́ láníjẹlẹsẹ̀ gbàgede àgùntàn láníjẹlẹsẹ̀ yàrá àkùkọ gàgàrà èyí tójú kọ lálédè lájọ ọjọ́ sí tèwétèwé ńlá lọ́rẹ̀ èèyàn kọyọ ogoloto láti lọ́rẹ̀ èèyàn kàrà ọmọ ògbìn ìgùn gbílá ọmọ ògbìn lágbìn ìgùn wọn ní láńsọ lóko ògiri mú dùgbẹ̀dùgbẹ̀ lókè àjà ẹjẹ́ àfi ìlàjì yan káwá fogun ọmọ ládàgbà ọ̀rọ̀ gùtìdó yóò dá àti àgbolo ayé lórí ọba ó dà sí wọ́n lé àwọn bàbá rẹ̀ tó bí ọlọ́mọ ọmọ akógun àfòtò ọ̀gbàrá ṣe mẹ́ta wọlé lájọ ọjọ́ sí ọ̀kanú aṣọ ọ̀gbọ̀gbẹ̀rì kejì aṣọ òkèjìgbò ẹ̀kẹta ló lọ yọlé adéjọrin yìí máa gbọ́ nílé àwọn bàbá rẹ̀ tó bí ọlọ́mọ okú ọdún Àdùnní adé èmi happy birthday to you lónìí àṣeyíṣà àmọ́dún nínú ọ̀la ńlá ikú tó yáwó níjọ́ gbà lọ́wọ́ mi àrùn ìṣẹ̀jà lálẹ́ odò àìsàn oníṣẹ́ òní mọ̀ nira pírípírípírípírí ló mọ̀ ta lálọ́ Olódùmarè ọba